ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní akátá sọ pé àwọn ará òkè ọya ni wọ́n ti ń kọ̀yìn sí ọ̀rọ̀ Gumi. Ó kàn ṣe dàbí ẹni pé àwọn ìjọba ò tí ì láǹfààní láti jẹ́ ká gbọ́ wípé wọ́n ti fọwọ́ òfin mú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a lè pè ní ọmọ ìyá ẹ̀ ni wọ́n ti ń padà lẹ́yìn àwọn ọ̀rọ̀ tó sọ. Màá mú ẹ̀rí wá. Ṣé rí kì í ṣe ìròyìn mọ́ pé àwọn tó ń sponsor àwọn terrorist yìí nínú àwọn orúkọ tí wọ́n ti kọ́ gbé jáde tẹ́lẹ̀ òkè ọya ní pọ̀ sí jù láàrin àwọn Haúsá Fúlàní ni gẹ́gẹ́ bí àwọn list tá a ti rí tẹ́lẹ̀ tó sì wà káàkiri. Bí ẹ ṣe pọ̀ tó lókè ọya ìwọ̀nba àwọn díẹ̀ láyé ń dárúkọ wọn tí wọ́n lè sọ pé eléyìí nítorí pé àwọn yẹn jẹ́ ọ̀pọ̀ wọn jẹ́ olóṣèlú ọ̀pọ̀ wọn dẹ̀ lórúkọ. Ṣùgbọ́n síbẹ̀ tó ń kọ àwọn èèyàn lóminú ni wípé báwọn èèyàn ṣe ń jáde against Gumi báyìí ìjáde tìjọba wọn àti ìrì wọn gbúrú ẹ̀ kí wọ́n rí i pé àwọn èèyàn ń jáde against nǹkan tí Gumi ń sọ ṣùgbọ́n ìjọba ò jáde against nǹkan tí Gumi ń sọ. Àní dákẹ́ lórí ẹ̀. Nínú àwọn tó jáde ni ọmọkùnrin Fúlàní kan ó sọ̀rọ̀ bóyá wọ́n lé evangelist ni àbí báwo. Àwọn mùsùlùmí gan ti ń kọ̀yìn sí i. Àwọn onígbàgbọ́ ń kọ̀yìn sí ọ̀rọ̀ ẹ̀, ọmọdé ń kọ̀yìn sí, àgbà ń kọ̀yìn sí. Ìbéèrè wọn ni pé kí ló dé tíjọba ò tí ì kọ̀yìn sí. Nínú àwọn ọ̀rọ̀ tó ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ ó jẹ́ kí wọ́n jẹ́ kó máa yé wa wípé ìtí Gumi ń sọ kìí ṣe lórí ọ̀rọ̀ mùsùlùmí àti ilẹ̀ Haúsá àbí Fúlàní. Opinion ti ẹ̀ ni. Báwo lo opinion ẹnìkan tó dẹ̀ insist lórí ẹ̀ tó gúndẹ̀ ń jaráàlú báwo ló ṣe máa ṣe lórí tìjọba. Wọ́n disagree pẹ̀lú ẹ̀. Pàápàá jùlọ látìgbà tí Trump ti strike Sokoto air strike ní Sokoto ni Gumi ti ń jáde. Ìdí tá a ṣe dákẹ́ lórí ìkànnì lórí ọ̀rọ̀ Gumi ni pé bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ kì í tán lè kanna. Tó bá máa mú àwọn ọmọ ìyá ẹ̀ àwọn Fúlàní àwọn Haúsá pé àní tó ń sọ yìí kì í ṣe tàwọn ogun ń jà wọn náà. Tí ogun terrorist sì ń jà wá láti àìmọye ọdún sẹ́yìn tí wọ́n dẹ̀ rúrúkọ àwọn tó ń sponsor wọn tí ìdájọ́ kankan ò dẹ̀ tí ì wáyé tàbí ìfọwọ́ òfin mú. Ọmọkùnrin tí mo ló sọ̀rọ̀ yìí mi ò ń lo fídíò bọ̀ máa fi hàn yín. Ìbéèrè mi ni pé how do we get here? Ta ló ṣe wá? Báwo ni tiwa ṣe jẹ́? Ìṣòro wa ṣe pọ̀ tó báyìí. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ náà máa lò mo wá fi sùúrù sọ àwọn nǹkan tó kù nínú ẹ̀ fún yín. Personal opinion for the government to negotiate with these radical elements and these bandits. At the end of the day, we were wrong. It wasn't just Gumi's opinion. It was a calculated agenda and it was a grandstand of the North. As evidently, you can see what I've displayed here. The chairman of Arewa Consultative Forum, Ojin Tinubu, to negotiate with these radical elements, with these Fulani bandits. It doesn't just stop at negotiation, that they should equally be given money, just like the way they gave Niger Delta's money. So at the end of the day, you get to see that we were actually thinking it was something of a personal opinion and it doesn't reflect reality, but now it's obvious. But this now brings us to the question, how did we get here? Secondly, how we will take command for him. First of all, I want to say that person will constitute this thing where they call Northern Nigeria. Thunder will fire you. Thunder will fire you. But apart from that, I think it's high time for people to know this is not hate. This one where I will talk is reality. Forget about propaganda or sweet words. And any other person that is not comfortable with this, I don't care. But the fact is, it's high time for people to define themselves
and stand for whatever reflects the true definition of their selves. And in this regards now, I want to sincerely say that this kangaroo arrangement of northern Nigeria is high time, is more defined, and people that knows that this doesn't reflect them, I am telling you should stay out of this. You need to stay out of this. Talking about this now, I want to tell you that I am telling you sincerely, no, God, this northern Nigeria, it no go stand like this again. I am telling you. And that is why I'm now wondering, where is the Middle Belt Forum in this regards? Is the statement of this Arewa Consultative Chairman your stand as well? And why have you been sleeping? It's obvious now that no matter how you try to promote togetherness, I am telling you, there is nothing like togetherness. There are people in this country that have agenda and they are working towards that agenda. And it's evidently showing. And let's ask ourselves, when you say these people should be compensated the way they compensated the Niger Deltas, are you telling me what the Niger Deltas did is the same thing that these radical Fulani bandits are doing? Is it the same thing? What were they fighting for in the Niger Delta? They were fighting for degradation of their land and marginalization, and the fact that despite that this part of the region contributes the #1%, the highest percentage in regards to revenue, they feel that they should be more considered. But now let's ask ourselves this question. What are these radical Fulani bandits fighting for? All of a sudden you wake up. Ẹ̀gbọ́n tí arákùnrin ẹbí tó sọ̀rọ̀ rí nítorí àkókò náà ni. Ó ní kí ni àwọn Fúlàní ń jà fún tí wọ́n ní ká máa negotiate pẹ̀lú wọn. Niger Delta tí wọ́n fira wọn wé. Wọ́n ń jà lórí ọ̀rọ̀ ilẹ̀ wọn àti àwọn àǹfààní tó ń jáde ń bẹ̀ fún ẹ̀tọ́ wọn. Ó láwọn bandits yìí kí ni wọ́n ń jà fún. You decide to start fighting each other, and you are now bringing flimsy excuses of the fact that the government have not sent you to school. There is poverty or whatever. Tell me that one entity that is the government that sent them to school, and tell me if there are no schools in the north, and why did they refuse to attend that? And when you are talking about poverty now, tell me what the northern politicians have done in that regard. And lastly, ó ní wọ́n sọ wípé wọ́n rán àwọn lọ léèwé. Ó ní ṣé kò sí léèwé ní nọ́ọ̀tì ni. Kí ló dé tí wọn ò lọ? Ó ní ṣé àwọn ẹ̀yà yòókù ṣé ìjọba ló rán wọn lọ sí iléèwé? Fúlàní lọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí o. Ó ní radical Fúlàní. Mo ń bọ̀. Tell me, what does the North brings to the table of the national economy? What do they bring? What are they bringing? Apart from radical religious ideologies and a lot of funny things. What are they bringing? Radical ideologies, at the end of the day, you say you ban alcohol, you are destroying alcohol, you go to Abuja, you share from alcohol revenue, and at the end of the day, these same people you are calling Arna, they have oil that is now used to. Ó ní kí ni àǹfààní tíjọba ń tiẹ̀ ń jẹ lára àwọn nọ́ọ̀tì náà tí wọ́n ń pariwo. Kí ni wọ́n ń fẹ́? Ẹ̀yin lẹ sọ pé alcohol ọ̀dà, ọtí ọ̀dà. Nínú owó alcohol náà lẹ ti ń gba location. Ó ní gbogbo nǹkan tí wọ́n ní ọ̀kọjá radical religion, radical idea. Àwọn tí ẹ pè ń kèfèrí náà tí wọ́n mọ tí owó wọn lẹ fi ń ṣe dáadáa. Ẹ̀dẹ̀lẹ̀ bá nẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí Fúlàní ni. Mi ò fẹ́ lò délẹ̀ tó ló níbì kan tó yẹ pé ibi tó parí ẹ̀ sí ọ̀rọ̀ tó sọ lé díẹ̀ bá a bá lo ìjọba ọmọ wa kiri ni. Ó dákú èèyàn mẹ́ta kan ń bẹ̀ yẹn. Ó dẹ̀ ní bí tí ẹ bá fẹ́ bú tí ẹ bá fẹ́ sọ pé èèyàn ìdọ̀tí tí wọ́n bá ti bí ìgbà tí èèyàn sítọ́ pé àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìjọba lórí ọ̀rọ̀ Shehu Gumi ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀ o. Opinion Shehu Gumi ni kì í ṣe ti gbogbo ìlú. Iná fúnná ni o. Wọ́n ní no more negotiation. Àwọn tó ń pààyàn tẹ́ni kẹ́ máa negotiate pẹ̀lú. Ẹ dúró níbo ni common sense wà náà yẹn. Àtẹni tó ń sọ àtẹni tí tó ń gbà á yẹ̀wò. Níbo lọ́pọ̀lọ́ wà náà yẹn. Nínú kẹ́ negotiate kẹ́ wá mú wọnú strike tó ṣẹlẹ̀ ní Sokoto àtàlàáfíà tó dé bá wa níwọ̀nba àkókò yẹn. Èwo ló rọ̀jọba lọ́rùn? Kí ló dé? Ẹ̀yin olóṣèlú wa. Ẹ pé bíríkótó ẹ pé bíríkótó ẹ mọ ohun tó tọ́ àti ohun tó yẹ. Ẹ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ.
àwọn Haúsá Fúlàní àwọn Haúsá gan pé kí ẹni tó máa jẹ́ àyẹ̀wò gan bákan ni ó ṣe rí fún un. ọ̀rọ̀ tí Gumi sọ wípé kan fún wọn lówó owó kíni wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ǹṣe àwọn arákùnrin yìí ní ká béèrè lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ tiwọn kí ni wọ́n ti mú wá sílẹ̀ Haúsá àbí north kí ni wọ́n ti ṣe fún wọn. ìṣẹ́ tó ń ṣẹ́ wọn ta ló fi ìṣẹ́ ṣẹ́ wọn ṣèjọba ni àbáwọ̀ tó represent wọn kí ni taráàlú yòókù. nígbà táwọn olóṣèlú yín bá kówó tí yín sápò tí ẹ wá ń da àwọn tiwa láàmú tẹ̀ ń jí àwọn tiwa gbé tẹ̀ fi ń gba ransom tẹ̀ ń lọ sí àwọn churches wa káàkiri àwọn mosque wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ṣe gbọ́rọ̀ àbẹ́ gbọ́rọ̀ kò ní bàjẹ́ fún ọmọkùnrin Fúlàní tó sọ̀rọ̀ yìí o kò ní bàjẹ́ fún o. Gumi tó ń sọ̀rọ̀ negotiation wọ́n ní wọ́n wò bíi pé àwọn statement ẹ̀ yìí tí wọn ò fi tí ìfọwọ́ òfin gbé ṣé kò lọ́wọ́ òṣèlú nínú. nítorí pé bí Sunday Igboho bá sọ tó báyìí ayé ó máa bú Sunday Igboho ni pé òun náà jẹ̀bi ìjọba àbíbò wà ní ẹni tó wà lẹ́yìn tẹ́rọ́rìsì ń jáde nínú ìlú ṣe rí ìlú tàwa Nàìjíríà tàwa yìí ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ tí ò lè ṣẹlẹ̀ nínú ìlú tí ò tó alágbàáyé. ẹ sọ fún mi kéèyàn jẹ́ àgbà nínú terrorism torí ẹni tó bá negotiate fún wọn náà wọn à fẹ́ sí yàtọ̀ kó dẹ̀ wàá dúró ní Kútọ́nù lẹ́lẹ́ ń bí ká tó wá sọ pé àwọn ìlú ńláńlá aga wọn kàn fi ṣàrí àwọn gbé yìí ọ̀dà ẹ̀ mo ṣàrí àwa àwọn tó ń pariwo ṣàríà ṣe tó bá ń lọgun ogun kò yẹ kí ṣàríà ò gbé ẹni tó against peace aráàlú kò yẹ kí ṣàríà ò gbé. Gumi is not for peace kò sí fún àlàáfíà ìlú ogun ló wà fún ogun yẹn dẹ̀ ń fẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀ wọn à sì fọwọ́ òfin gbé. ṣé ẹ mọ̀ pé àwọn ará òkè ọya tá à ń sọ yìí olórí ẹ̀sìn ló ń darí wọn ìtò lórí ẹ̀sìn wọn bá sọ fún wọn ni wọ́n ń gbọ́ kò sì ṣe tíjọba bá sọ. ó sì ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tá a wà náà lénìí níbi ojúlàdé yìí ní 2026. no wonder ìgbà tá a ti ń sọ̀rọ̀ open grazing ní 2026 náà àbí aṣáàbá ọbẹ̀ náà ni tẹ́tí ń da màálù kiri tígbẹ́ màálù ti ń fọ́ sójú títì fi gẹ̀ẹ́gẹ́ lẹ́gẹ̀ẹ́ tí àwọn àgbẹ̀ ò ti rí oko lọ. kí lẹ̀ ń ṣe ẹ̀yin ìjọba wa? ọdún wo la fẹ́ tẹ̀síwájú lórílẹ̀‐èdè yìí tá a fẹ́ dàbí àwọn ará òkè lọ́hùn? kí lẹ̀ ń ṣe lórí àgàtẹ̀ wa? kí ni plan yín fún 2026? ṣé ariwo bandit àbí terrorist náà látò pa throughout ọdún yìí? ó ní tọ́wọ́ òfin ọ̀bá gbé Gumi wọn ò gbé Gumi terrorist ò sinmi ni. ẹlẹ́ǹjagun ẹ̀ ń ṣẹ́gun ọwọ́ yín ò bó lórí ogun níbo lẹ ti wá ṣẹ́gun ogun á tún tẹ̀yìn wá ni. ṣé báyìí la mọ̀ bá lọ? ẹ jẹ́ arọ́wọ́ yín o ẹ̀yin ìjọba wa àwọ̀ ò géèsì ìjọba yín o ṣùgbọ́n mo rò pé gẹ́gẹ́ bí aráàlú alẹ́ tọ́ láti sọ ní tá a bá rí bitter truth ni o fẹ́ni tára rẹ̀ ò kò tọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin tára yín kò tọ̀rọ̀ ẹni bì ní wá lọ́dọ̀ yín ẹṣin tọ́lọ̀ ń bára yín ẹni tó bá pààyàn òun náà kù ńjọ́ kan kájà ó lẹ́gbẹ̀rún ọdún láyé ẹran ògo ni àwáyé kú ò sí láyé. lórí ìkànnì yìí bó bá ṣe ń lọ àti tó jòdòdó ọ̀rọ̀ bitter truth àwọn àjẹkẹ́ gbọ́ kì í ṣe lórí ọ̀rọ̀ Gumi nìkan bàbá wa àti gbogbo àwọn tó bá wà ń pò tẹ́ bá ṣe rere àárò yìí tẹ́ bá tún ṣe ìkejì àtúnjẹ́ káyé ó gbọ́ kíní kan ni o wọn ipò mọ́ agogo lẹ́nu o á sọ òótọ́ ọ̀rọ̀ bí ó bá dẹ̀ pò mọ́ agogo lẹ́nu agogo kì í tán lọ́jà agogo á tún máa fọ́ ni
erin fọn wọ́n pe erin, ọmọ erin pọ̀, ọmọ erin pọ̀, ó ń pani lẹ́kún, ó dẹ̀ ń ba nínú jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì lè wà lẹ́yìn bí eléyìí, terrorist lè máa dà wá láàmú ká mọ́ lè tógun ẹ̀sẹ̀. Kí là ń wò tí ogun terrorist fi pọ̀ báyìí? Olórí ogun terrorist dẹ̀ wà ní gímú wa. Ṣé bẹ̀rù ni ká pè ní, àbí tòṣèlú, àbí táìlágbára àtijọba? Ẹni tó ń pè ọ́ kò tí ì sinmi, olóògbàgbọ́yà. Ẹni tó ń pè ọ́ ò tí ì dákẹ́ o. Ẹ tètè wá solution. Àánú Ọlọ́run wà pẹ̀lú yín lórí ìjọba o. Àwa náà Ọlọ́run dúró tì wá o. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ ni Olóhùn lóko. Bó o bá tó dòde, ọ padà wá bá. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ìta bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la o. Olúgbọ́n ṣe tiẹ̀, wọ́n ròyìn Olúgbọ́n lẹ́yìn ikú Olúgbọ́n. Àrẹ̀sà ṣe tiẹ̀, wọ́n ròyìn Àrẹ̀sà lẹ́yìn ikú Àrẹ̀sà. Bó o bá rántí ikú Gáà, kò sòótọ́. Ẹ ṣeun, ṣé wọ́n á gbọ́ lá lórúkọ tèmi.